Africa Content TV. Ọmọ akọ́dé bẹ́ẹ̀ lẹ́sìn, ọmọ aláwọ̀ máa dúdà, ọmọ aláwọ̀ bẹ́ẹ̀ ṣùgbà, ìdílé tó bá sọ́mọ́, ẹlẹ́ṣọ́ ọkọ̀ yẹn bá sọ́mọ́. Ohun tá mú mú fèrè ní bẹ̀rẹ̀ àmọ́ jáde. Ohun tá mú mú fèrè ní bẹ̀rẹ̀ àmọ́ jáde. Èdè àbá mọ́síkà ní bẹ̀rẹ̀ àmọ́ jáde. Ohun tá mú mú fèrè ní bẹ̀rẹ̀ àmọ́ jáde. Ọlọ́pàá ọmọ tó dọ́mọ wẹ̀rẹ̀ bàbá ń sẹ́ẹ̀tì. Ẹ̀rọ nínú lẹ́yìn ọmọ ṣe òdìdọ̀ lọ́fọ̀ ẹ̀yà létí. Lórí ìgbà àti ká bàbá lórí ìgbì wọn lọ rẹ̀ ó. Alábàárẹ̀ mọ́lẹ̀ àìbàbá aláìsẹ́ẹ̀tù. Òdó kò ní bẹ̀rẹ̀ lọ́pọ̀. Amọ̀ṣẹ́rí dàmọ́ mọ́ bàájà lójú ẹ̀. Àlùbáárẹ̀ ìgbàgbọ́gbà. Bàbá káyọ̀rí kárí gbòòrò jẹ́sọ̀ lórí iṣẹ́ ọmọ ìláìláì. Ìgbà tí ibi iṣẹ́ mi yàn àti máa fi gbọ́ òun kà. Ìdí iṣẹ́ ni lábí mọ́ ní láìláì. Iṣẹ́ mi máa fi ṣàkóso ìlànà gbèsè àgbà rọ̀. Ìwé ni ti ṣe làwọn ṣe ní òní bàbá rọ́kí bá ti. Ìdí kankan wá bí tẹ̀lẹ̀ náà, ṣùgbọ́n mo lé ẹ̀sọ́ ìyẹn ní mọ́nì àìjọ. Lọ́dọ̀ káàbẹ̀ ìjọba onímọ̀ọ́nìyà alájì ìlúkù márùn-ún ààrẹ. Ibẹ̀ mo ní ṣe é bàbá bẹ́lí bọ́ọ̀lù ẹ̀ka. Ṣùgbọ́n mo ṣe bá ní ìlú. Bí n bá ṣeré tọ́ níbẹ̀, mo ní láti wá mi. Torí pé ìfẹ́ kan náà ńlá ń lò. Àtọmọ kà ṣe é o. Àtọmọ sí mi mọ́ lọ́la làwọn adékúrú. Àtọmọ ìlú Bọ́lá Sáyidì náà. Iye àtọmọ àtọmọdé mi yẹn bá a sí o. Àtọmọ sí mi mọ́ kéde. Àtọmọ bàbá bọ́sẹ̀ ìgbò àlùkò wọn. Èmi mo rẹ́bí sẹ́ńtọ̀ ọ̀gá tèmi kọ́ ẹ̀sìn bàbá yóò sí mi. Ọ̀gá ọ̀gá mi bá ṣe káàbọ̀ ẹ̀sìn bàbá mi. Ọ̀gá ọ̀gá mi bá ṣe káàbọ̀ ẹ̀sìn bàbá mi. Ìbá ìṣúró ní gbogbo orílẹ̀ ọ̀pọ̀ lọ́wọ́ ní gbogbo orílẹ̀ àbẹ̀sẹ̀ àgbẹ̀dẹ̀ ọ̀dẹ̀ kan ká jù mọ́rẹ́. Fàtàmà lódélé sílẹ̀ ìmọ̀lẹ̀ ọ̀la. Sílẹ̀ àdìdì. Olùṣàdì léèrè ìfẹ́ ìsá ìyá ẹ̀. Kwari fúra àwọn òbí jẹ́ ẹ̀rọ yìí. Kí làwọn olè ṣùgbọ́n ẹ ti rẹ̀ ẹ bá lọ bẹ́ẹ̀ ní ẹ̀sùrẹ́. Ẹ bá lọ bẹ́ẹ̀ ní ẹ̀sùrẹ́. Wọ́n náà yà kúrò. Mo sáré ẹ̀dọ́ àbábá lẹ́yìn àbí pàṣẹ ìrọ̀lá. Mo sá sáyé ìgbàlá pẹ̀lú aláwọ̀ ara àìsòyí. Generation tó tẹ̀lé wa nígbà àkọlé. Generation tó tẹ̀lé nínú wa sáré ìgbà àlàbí. Ọmọ sọ́lá ẹ̀ súnmọ́. Èèyàn kò ní lórí ayé pé ọ̀ọ́dọ́ mẹ́wàá ìgbà mẹ́wàá gbogbo lórí ìgbà àkàrà mi. Ìrẹ́lẹ̀ àwọn tí wọ́n àwọn náà tí wọ́n tọ́kẹ̀ ìlera tó ń ṣe dáadáa. Kò kọ́ ọ níṣẹ́.
wọn kì í ṣàbúrò òbí àjọwà náà òbí àìsàn àgbẹ̀rù àwọn tó tẹ̀lé àti gbogbo gbogbo ìgbé ara wọn ni ọ fún ilé àkàrà wọn ni sẹ́yìnà ara wọn ni tókúrò ní ìgbà àkàrà ni wọ́n ṣe tẹ̀lé wa àwọn náà tó láwọn tó tẹ̀lé wọn tókúrò ní ìgbà àkàrà ni ìbàdàn láàrin ilé ìlú ọ̀dọ́gbọ̀n àlàbí èdè sáré ní ìlú ìdáyìísá ìyára rẹ̀ kọ́lẹ́sì àwọn òbí jẹ́ olóògbé bí kí láwọn òbí ti bẹ̀rẹ̀ ti bẹ̀ ọ̀rọ̀ ẹ bá lọ sí ẹ̀rí ẹ̀sí à ẹni bá lọ sí ẹ̀rí ẹ bá lọ sí ẹ̀rí ẹ̀sí à pépé. Ṣé bàbá ayé àbí bàbá mi? Ṣé bàbá ayé bàbá mi? Ẹni kí ni fún ọ? Ọmọ ẹ̀yà iṣẹ́ lọ́rọ̀. Ṣé bàbá ayé àbí bàbá mi? Ọlọ́gbẹ́ síbẹ̀ kọ́ mi wò ó. Ṣàkóso ìsọ̀kan. Ọ̀rọ̀ láti ilé ìṣàkóso. Bẹ́ẹ̀ ti ní ìjọba mú oṣù ìdí àgbà ní o. Ẹ jọ̀wọ́ ti láti ìdí náà. Ẹ jọ̀wọ́ ẹ má jẹ́ kó dàrú o. Ẹ má jẹ́ kó dàrú o. Àwọn ọlẹ́yà ọ̀sẹ̀ ṣẹ̀rí bàbá òun àti méjì. Bàbá àtọ́mọ, bàbá àtọ́mọ, yúrùsì yìí, bàbá àtọ́mọ, ṣùgbọ́n àwùjọ, àwùjọ, kọ́mọ lọ bẹ́ẹ̀. Àyùkú nìyẹn o, kọ́mọ wà lọ bàbá ẹ̀. Àyùkú nìyẹn o, ilé sùn o, ní oṣù Èkóní. Àwọn ẹgbẹ́ kọ́lẹ̀ yìí o, àwọn ẹgbẹ́ kọ́lẹ̀ yìí o, ìgbẹ́ náà mi jẹ. Sí àyẹ̀tọ́jọ́ olórí ẹ̀kọ́ ọ̀ṣà náà wọn, ní sọ́ọ̀nì ìrìnkà ẹ̀kọ́ ọ̀ṣà náà wọn, ọlọ́gbà òsì o, àwọn ẹ̀yìn tó ṣe. Èèkó ẹ̀ka lẹ́lẹ́yà àdúgbò, ọjọ́ ọmọ yìí mọ́ bẹ́ẹ̀ mi sùn. Ẹgbẹ́ mi kò tẹ́ tó bẹ̀rẹ̀, ọmọ ilẹ̀ yìí ẹgbẹ́ mi kò tẹ́ tó bẹ̀rẹ̀. Súlẹ̀ ẹgbẹ́ kò sọ sí ibi nípa ó ti bẹ̀sùn ní ilé náà. Ó ní lè rí dání ọ̀sẹ̀ tó tí ọmọ mú sí ẹ. Kò ń gbé bá lọ ọ̀pá, ó ti bẹ̀sùn ní ilé ní. Ṣàràṣà lójú mi, ó ní bó ṣe máa rí nìyẹn. Bébí ẹ̀sìn máa ń lò ìlú jíjẹ́. Ìlú jíjẹ́. Thank you.
ọmọ tí mo mọ̀ wá wá lókun èmi náà má padà sórí ọ̀pá tèmi láì kan. ṣé ẹ̀rọ lọ́pẹ́ má jẹ́ fún jẹ̀dá láì sí gbogbo ìgbìmọ̀ rẹ̀ má jẹ́ fún jẹ̀dá dákúmọ̀ tẹ̀lé ìsìnwọ̀n rẹ̀ sí lójú ara rẹ̀. ìsọ àmọ̀yẹ èèyàn dábì wọ́n ti gbìyànjú káwọn náà lè rà òun ni wọ́n mú ọyẹ́. àsọ̀tọ́ ní máa gbọ́ bí mo jẹ́ àmọ̀yẹ olórin máa ti gbìyànjú káwọn náà lè rà òun ni wọ́n mú ọyẹ́. lóbi mọ́tò bẹ̀rẹ̀ bí kẹ́sọ̀ yìí tí wọ́n rẹ̀ ṣe ìrọ̀jọ́ ayé àti ìjọba ọmọ ìdáyé. Sàgbédé wọ́n ti máa fẹ́ sí ẹ̀fọ́ wọn gbọ́ àwọn ọmọ tí wọ́n kórè o. Àwọn tó jẹ́ wọn rè mọ́ tí wọ́n kórè nínú ọ̀pẹ kúrò ní máa rí ọdún ìjọ ẹ̀ṣọ́. Ayé bọ̀ yìí o, òun ló ní yóò fi bẹ̀rẹ̀. Àwọn àlàyé ẹ̀ṣọ́ ọ̀sán, àwọn ọmọ ìlú. Àwọn àlàyé ẹ̀ṣọ́ ọ̀sán, àwọn ọmọ ìlú. Thank you.
òde tí mo yí ìkàwé mi tó. Láìsàn àtọ́gbà náà sọ̀rọ̀ lọ́dẹ̀ tó. Kò sẹ́yìn ọ̀dọ́gbà tó òun ọmọ òṣùpá. Ẹ̀rọ ẹni tó gbà pé òun ọmọ òṣùpá o. Bẹ́ẹ̀ ni ọjà mi lọ. Ọ̀pọ̀ ọmọ ẹlú olóyè ìjọba olórí ẹ̀. Ilé bàbá mi sí sí. Ilé bàbá mà ló ti bá sọ̀rọ̀ ọ̀nà ọ̀pọ̀ síná. Káyọ̀kọ́rẹ́ sì dọ́gbọ́n lọ́gá tó ní ìgbọ́tọ̀ wọn lójú pé wọ́n ní wọ́n ta fún. Ó bẹ̀rẹ̀ sí ni wọ́n rán pé lé wọ́n ta fún lé rẹ̀. Lágbègbè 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 lágbègbè. Wọ́n bá mi lọ sí rẹ̀ sí i. Oníṣúlẹ̀ mọ̀nà, àlàó mi lè bẹ̀, àyè mi lè bẹ̀ sí i. Sálẹ́lẹ́ lágbègbè lágbègbè lágbègbè. Ọmọ bá àṣẹ ojú wa gbé gbogbo ọ̀sọ̀. Ògbólógbò náà ọ̀rọ̀ ọ̀rọ̀. Ògbólógbò náà ọ̀rọ̀ ọ̀rọ̀. Ìjọba mẹ́ta táwọn ẹ̀mẹ́jọ wà mẹ́ta o. Mo ṣe bí mo lọ bá tẹ̀lé lọ. Àwọn bá tẹ̀lé lọ. Ẹ̀wọ̀n ní ìgbà ẹ̀rọ lọ́dẹ̀ sọ̀rọ̀ lọ́sọ̀rọ̀. Ẹ̀sẹ̀ fún ọ̀pọ̀ nílé ìjọba. Ẹ̀sẹ̀ fún pọ̀jùsọ̀ kábẹ́jì nìkó. Sẹ́ẹ̀fù ìbámu. Ẹ̀jẹ̀ àwọn tó wá fún mi lọ́wọ́ pé. Ìgbẹ́bẹ̀ ní káàkiri rárá. Ojú ọ̀nà tó ń lọ. Ẹ̀sẹ̀ fún kọ́míbàdé máa ní káàkiri. Àpẹẹrẹ tó ń ṣe kí wọ́n bá ṣẹ́kẹ́. Wọ́n fún ẹgbẹ́ máa bá mi nítorí ọmọdé. Ìwé ìlú fẹ́. Ìjọba bá àti ojú wa bàbá mi. Wọ́n ti lọ fún ọgbẹ́ ẹ̀sẹ̀ fún ní iṣẹ́ kìí ṣe lọ sùn. Ilé mi bábà, ilé rẹ̀ bíbi tó mi tẹ́ nínú ẹ̀mí ọ̀gá ńlá. Òun lè yọ bàṣẹ tó ń sùn mọ́ ìwà bàṣẹ. Olówó bá olóyè nínú ẹ̀mí ọ̀gá ńlá. Adéwọ̀n bí mo dáwọ́ sí mi fọ́mílì rẹ̀. Àkóso kì í ọmọ ọ̀gá ńlá. Alímọ́lá máa sún àwọn sí ọ̀gá mi. Ọ̀gá mi. Ọ̀gá mi àkọ́dé. Ọ̀gá mi báyé sí. Ọ̀gá mi apá àti èrè. Ṣé bá lọ kó wá kó? Ọ̀rẹ́ mi lé mo sì ẹ̀ ọ́. Ọ̀rẹ́ mi lé mo sì ẹ̀ ọ́. Ó tún sọ pé ìpàdé kọ́ sí o. Rọ́dà, yẹ kọ́ra àtẹ̀kọ́ sí. Ẹ má yẹ pé Pasuma lọ́dọ̀ ní àgbẹ̀bẹ̀ kọ́ sí. Àtúbọ̀lá tó wọ ọmọ ẹ̀tọ́ wọ ọmọ ọlọ́pàá. Pàṣẹ tó wọ ọmọ ẹ̀tọ́ wọ ọmọ ọlọ́pàá. Ẹsẹ̀ fún àwọn olùṣèlú abánájọ́. Ẹsẹ̀ fún àwọn olùṣèlú abánájọ́. Kánájọ́. Kánájọ́ tó ṣe bá fún ọlọ́wọ́ ọmọ. Ṣé bá fún ọlọ́wọ́ ọmọ. Ìdájọ́ aláàbò ṣe ní ọmọ bẹ́ẹ̀sì ìyá. Ẹyin tí wọ́n lọ ṣe ní ọmọ ń kábá ní. Ìbábẹ̀ rẹ̀ hàn ṣe ní ọmọ. Rọ́bà tí wọ́n ta ó tẹ́lẹ̀ ẹ̀sẹ̀ lójú ó parí ẹ̀ fún ọ. Òun ní tiẹ̀ náà rẹ̀ ẹ̀rẹ́ ní tiẹ̀ náà rẹ̀. Ọmọ kékeré wọ́n bá ọjà wọn. Ìwọ̀n ní wọ́n ti yẹ yóò ló parí ẹ̀ fún ọ̀rọ̀ wọn. Wọ́n ní tiẹ̀ náà rẹ̀.
ìyàwó